nawo olorun yo nawo esu olorun ba de o ma dama awon eni okunkun ni agbara siyan pe lo gba wa lowo e ko mo bilu e da yo gbe le ti o ba fe ku laare ti se omu ni san aso sale akuti eni omu wa awon aye lo ni agba wa o ti ye gbogbo yin na o yo fi la bi me àwọn àrítò àti dọ́spítù ọmọ rẹ mẹ́mbẹ́ ìyàwó rẹ mẹ́mbẹ́ ọkọ rẹ mẹ́mbẹ́ wọ́n wá ní àfikẹ́ támọ́tò ni bẹ́ẹ̀ bá támọ́tò òun kò ní gbádùn òun náà wà pé símọ́tò wọn ni ẹ̀tàn ẹ̀lọ́ ta bàbá gbádùn ara mi àdánwò ni béèyàn náwó ọlọ́run yóò náwó ẹsẹ̀ tari níjọ́ táwọn ọmọ tí wọ́n ń jáde bí mo rò pé adálé kíwìlẹ̀ níbi yóò tó ọdún kẹwàá ni kò wá sí jù báyìí náà lọ ẹ dákun tó lọ lọhùn bẹ́ẹ̀ bá ti gbé sun oko ọdún yìí ẹ sì sọ fọlọ́hún bẹ́ẹ̀ yìí pé isu mẹ́wàá tí ń bá tà àbí ọ̀fà kan tí ń bá tà bí sùn yìí báyìí ta tó bá ní àbáríkà nínú ẹ̀ yìí fún lè kí ni báyìí láàrin rẹ̀ pẹ̀lú ọlọ́hún ẹ̀yin tẹ́ ẹ sì ń jẹ́ businessman ta pè wá lálága á béèrè lọ́wọ́ yín ọlọ́run lọ fẹ́ yín tọ́lọ́run fẹ́ mi lèmi ná yìí o ẹ wá wí nǹkan afẹ́ ẹ má lè wá tán lé ìmọ̀ fẹ́ sẹ́lọ̀ lára afá yìí ẹ jẹ́ máa rá àwọn wọ̀ nímọ̀ yóò kàn yín náà kó bẹ́ẹ̀ níjọ́ tọ́lọ́run bá ti gbéyàn sípò kan tọ́lọ́run bá ní káwọn ẹ̀dá máa dá mẹ́lọ bá a mo gbé ọ sípò kan máa wá bá ọ máa fi hàn pé ọ̀ ń bẹ́ńbẹ́ ìdákun tàn fi àmọ̀rẹ́ wọ́n kún fi ìmọ̀ sínà fa amma kọ́lì ilé án tàmádé wọ́n ta àríkò. ìsàkúntà fi àmọ̀rẹ́ fakúnfì mọ́ sí náà. fa amma kọ́lì ilé án tàmádé wọ́n ta àríkò. fa amma kọ́lì ilé án tàmádé wọ́n má rí fi wọ́n ta rí fi wọ́n ta àríkò. wọ́n ta àríkò. ìsàkúntà fi àmọ̀rẹ́ tó ń bá ń bẹ ní kò lónìí. ìwọ ni mẹ́ta jí ilé. ìwọ ni ìyálé ilé. ìwọ ni ìyàwó tuntun tọkọ ń pọ́n lẹ́nu lá tí ọ̀jẹ̀ wọn rántí ìyàwó méjèèjì mẹ́ta ti ń bẹ nílé tẹ́lẹ̀ mọ́. ìwọ ni ètè rẹ dùn ní ìsìtẹ́ ń pọ́n lá. ọkùn fi ìmọ̀ sínà fi ìyàwó tuntun tọ́ jẹ́ òun fi ṣe dáadáa sílé ọkọ̀ rẹ̀ tó tọ́ ọmọ rẹ̀ sí kalẹ̀. tí wọ́n bá wá ní kánsílọ̀ àdúgbò àbí wọ́n ní chairman local government àbí wọ́n ní honourable àti minister àti kí tó ní gbogbo àwọn oyè tí a máa ń gbà lónìí lóde oníbi òṣèlú tóru bàbá rẹ ṣe ẹnìkan náà àwọn eléyìí ilẹ̀ yorùbá kọ́dọ̀ ọ̀nà ìlú rẹ̀ níjà tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ lọ́ọ́ ti tún ṣe ọ̀nà ìlú rẹ̀ gbogbo àwọn bàbá kídáàní bí kálukú bá ṣètò fún wọn lẹ́gbẹ̀ẹ́ kan àwọn ìlú wọn sì ń ṣe àdúrà fún wa wọ́n tún bàbá kídá tún mìnà sí ilẹ̀ tápà ẹ ọmọ ẹ̀ sọ́dá ìjẹ́ náà sádìẹ lókun lẹ́nu ìgbà tí ń sinmi tí ń bẹ́ ń bẹ́ àsìkò tí wọn náà máa ń jẹ́ mẹ́gàjì ilé bàbá rẹ ọlọ́run lórí kágbà ọkàn ọ̀ àwọn kan lè ju ó lọ lágbà tó lọ́wọ́ darí ayé sí wọn àsìkò tó mẹ́mbẹ́ wọn fi ṣe rere ní jáwọn èèyàn tara rẹ dìde jẹsẹ ọlọ́run tara rẹ dìde níta bá símìlà lè ṣe ní ṣe kẹ́lákùn ẹja kun lápá ẹyin ya wa tẹ́yìn sì mọ owó náà yín obìnrin ẹlẹ́bíọ́ ọlọ́run bá darí sí nǹkan náà yọ yín gbogbo ntọ́lọ́run bá bòyín tẹ́ fi ń jóbìnrin ẹ ti ràn àfáà yín lọ́wọ́ obìnrin ni kàdíjá tọ́ràn náà mọ̀ọ́mọ̀ lọ́wọ́. nàná àdíjá ń sọ bá ànẹ́bì ọ̀gá rẹ̀ nífà àdíjá ju ànẹ́bì lọ́lọ́dún mẹ́ẹ̀ẹ́dógún ọwọ́ á ní wọ́n fẹ́ ọ ní wọn sọ fún anna muhammad pé maali wọnà òsì owó mi àtẹ̀mí mi lakiya muhammad lakiya muhammad mo fún wọn anna muhammad ma darí ẹ. ntọ́ bá ti fẹ́ ni kó ọmọ sí mbẹ bọ́lá ń bá sọ kọ́ rẹ bẹ́ẹ̀ sí rẹ lọ́wọ́ bọ́lá máa gbé àbá kàdìdé ládùúgbò torí pé ni ọlọ́run ni tí ọba yé jẹ́ nínú tọ́lá ń bọ̀ ẹ̀fìn rán lọ́wọ́ ọlọ́run lẹ́ ń bá sọ òkè so kọ́dẹ̀ ẹ̀ má lè ti ọpẹ́ lọ́dọ̀ rẹ̀ ẹ dàpọ̀ ẹja sànù ọkẹ́wò ẹja sànù àyè tí ń bí mímọ̀ àyè tí ń bí mọ́lẹ̀ wọ́n máa ń pè yẹn kókó wá dáwó sí òtẹ́ẹ̀lì tí wọ́n sì dáwó síbẹ̀ wọ́n á ní káwọn fẹ́ ṣe ọ́ọ̀lù kan ládùúgbò ẹ̀ sì dáwó síbẹ̀
il est Allah, il est Nabi Muhammad, il est Al-Qur'an, inshallah. Mon frère ou il est quand il est aussi Allah, comme on a pu le dire, on a arrêté de dire, on a oublié le bloc de Mewa, on a oublié le cement de Mewa, on a oublié le Kenekan, Titi, on a oublié le Kenekan, on a oublié le Kenekan. Est-ce que vous avez dit, vous avez dit, vous avez dit, vous avez dit, tabati tasuko ti won pe igbe kile fi ran de ki lo e da kon si dada pelu ogun olohun e se danwo e ri ko olohun da yin lo won ni ke toro le kan e wa tele mi pelu kutuba yi e pariwo ti e paro ye ti eni bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim hayati hayati mardiyatun mardiyatun بلا إله إلا الله بلا إله إلا الله حاجتي حاجتي مقضية مقضية بمحمد رسول الله بمحمد رسول الله وأمري وأمري في الدين في الدين والدنيا والدنيا مبروك مبروك بصلى الله عليه وسلم بصلى الله عليه وسلم حياتي حياتي مرضية بلا إله إلا الله بلا إله إلا الله حاجتي مقضية مقضية بمحمد رسول الله بمحمد رسول الله وأمري وأمري والدنيا مبارك مبارك بصلى الله عليه وسلم بصلى الله عليه وسلم اتيو ميجي اتمار ني بي سمي ايي مي حياتي gbogbo nti fi saye mi jo fi si si mardiyatun yo jasi bi mo ti fe bila ilaha illallah akokoro wa amuri hajati mukata mi mo fe kole ni mo fe bi mo ni mo fe di gba ni mo fe da wo ni mo fe nkan kan se mi ni fi dini wa dunya maburuko e ko je oro si atoro aye be mi no se baye mo ti se nta won egbe mi se laye mubarako tabi maburuko pam fal bal ka si ma je se wala wallahi bolon ba da wala si lagbada yo se ko to nkan di ese abi ko mo ri se rara àmọ́ tọ́rọ bá fal barka sí nǹkan fún yàn kò ní tí ì ṣe wàhálà tí mo ṣàṣì lórí bá lọ kánò tó lọ kaduna tó lọ sókòtò tó wá dé tó wá rí nǹkan kan sí lọ́dún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n kí ni àǹfààní wàhálà rẹ albarka yìí tètè fún yàn láti yọrí wọ́n sábà fal barka sí gbogbo wọn gbogbo wa bá ti wá mílíọ̀nù tẹ náwó náírà yìí tẹ ṣẹyẹ fún islam tọjọ mí lójú o mo rò pé á bá yàn bí bí wọn méjì dùn tó ń mọ ṣe yọ ó túbà ń jáde